Let us return to the Lord. He will heal us. Confess our sin to the Lord, and He will restore us. For He loves. I greet you in Jesus' name and welcome you to this precious moment of God's Word. Yes, true messages are scarce in our days, but God has prepared His vessel, Pastor Meduno, the president of the Called Out Ministry, Alagbado, Lagos. This expository teaching of the Bible will enrich, lift, and heal lives today. So relax and be blessed as you listen to this message. Amen. Amen. Put your hands together for Jesus. Ẹ jẹ́ ká pàtàkì fún Jésù Kristi. Amen. Amen. It's all over me. It's moving me around. It's moving me around. It's walking me about. They sing with me now. It's all over me. It's moving me around. The Holy Ghost power is moving me around. Oh, you still want to sing? Let's sing that song. Satan, don't you know I am a winner? Don't you know I am a winner? Don't you know I am a winner? I am a winner. We may please be seated. Amen. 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 I'm talking on radical faith. Mo sọ lórí ìgbàgbọ́ tí ó nínánú. Ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. Radical faith. Ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. When we talk of faith, Tí a bá sọ̀rọ̀ nípa ìgbàgbọ́. number one, faith is a name. Lákọ̀ọ́kọ́, ìgbàgbọ́ jẹ́ orúkọ. E.g., my interpreter bears the name faith. Àpẹẹrẹ ògbìfọ́mí orúkọ rẹ̀ ní ìgbàgbọ́. Is a name. Ó jẹ́ orúkọ. Faith is an expression of confidence in God. Ìgbàgbọ́ ó jẹ́ ìfihàn ìgboyà nínú Ọlọ́run. Faith is a spiritual bridge connecting God to a requester. Ìgbàgbọ́ jẹ́ afárá tó so Ọlọ́run pọ̀ mọ́ ẹni tí ó ń béèrè nǹkan ní ọwọ́ rẹ̀. Faith is an assurance of miracles figuratively. Ìgbàgbọ́ jẹ́ ìdánilójú ìyanu ní ohun tí à ń retí. Faith Ìgbàgbọ́ is an unstoppable force. ó jẹ́ ipá tí a ò lè dá dúró. God loves it. Ọlọ́run fẹ́ràn rẹ̀. The devil hates it. Ṣùgbọ́n èṣù kórìíra rẹ̀. Faith Ìgbàgbọ́ is a spiritual bulldozer. ó jẹ́ ohun ti ẹ̀mí tí ó ń wó
nǹkan mọ́lẹ̀. It's a spiritual caterpillar. Ó jẹ́ katakata ti ẹ̀mí. It's a spiritual ballistic weapon. Ó jẹ́ ohun ìjà olóró ti ẹ̀mí. In engineering, for example, Nínú ètò ìmọ̀ ẹ̀rọ, we were told that if you want to know a system in engineering, you agitate it, you stir it up. a sọ fún wa níbẹ̀ yín pé tí o bá fẹ́ mọ ẹ̀rọ nínú ètò ẹ̀rọ ṣíṣe òórùn sókè. If you want to know how powerful God is, bó bá fẹ́ mọ bí Ọlọ́run ṣe jẹ́ alágbára sí. oh, you come before Him with faith, ìwọ wá síwájú rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. particularly the radical type of faith. pàápàá jùlọ ìgbàgbọ́ tí ò gba ìgbàkúgbà. Faith ìgbàgbọ́ is a spiritual bulldozer ó jẹ́ ohun tó ń wó nǹkan palẹ̀ nínú ẹ̀mí. against obstacles and agents of frustration. lòdì sí ìdábù ti ẹ̀mí àtàwọn aṣojú èṣù. In Hebrews chapter 11, ìwé Hébérù orí 11 verses 1 and 2. ẹsẹ̀ kìíní sí ìkejì. Now, faith is the substance of things hoped for, the evidence of things not seen. ìgbàgbọ́ ni ohun tí à ń retí, ìdánilójú ohun tí a kò rí. For by it elders obtained a good report. nítorí pé nípasẹ̀ rẹ̀ ni àwọn àgbààgbà ní ẹ̀ní rere. Oh, I am tempted to read verse 3. mo fẹ́ ó ṣe mí bẹ́ẹ̀ pé kí n ka ẹsẹ̀ kẹta fún wa. Through faith we understand that the worlds were framed by the word of God, so that things which are seen were not made of things which do appear. This is faith. èyí ni ìgbàgbọ́. nípasẹ̀ ìgbàgbọ́ la fi mọ̀ pé a dá ayé yìí nípa ọ̀rọ̀ Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́ tó pé ohun tí a rí àmújáde nínú ohun tí a kò rí. Praise God. hallelujah. Faith. ìgbàgbọ́. And you see, I've always been giving us in this place my own type of definition of faith. ní gbogbo ìgbà mo ti máa ń sọ fún wa níbàyí nípa ohun tí mò ń pè ní ìgbàgbọ́ ti ti ara mi. Faith ìgbàgbọ́ is believing to be so when it is not so, as if it won't be so for it to be so. ìgbàgbọ́ ni wípé kò ní rí bẹ́ẹ̀ fún un láti rí bẹ́ẹ̀ nígbà tó dàbẹ̀ pé kò ní rí bẹ́ẹ̀ fún un láti wá rí bẹ́ẹ̀. That's your own interpretation, sir. You pocket it. Faith is believing to be so ìgbàgbọ́ ni ní gbígbàgbọ́ láti rí bẹ́ẹ̀ when it is not so, nígbà tí ò rí bẹ́ẹ̀ as if it won't be so bẹ́ẹ̀ ni pé kò ní rí bẹ́ẹ̀ for it to be so. fún un láti rí bẹ́ẹ̀. This is faith. ìgbàgbọ́ nìyẹn. If you want to see God moving out in jealousy, tí o bá fẹ́ rí Ọlọ́run tí ó ń bọ́ sínú iṣẹ́ pẹ̀lú owú. if you want to see God performing wonders, tí o bá fẹ́ rí Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu. God is not moved by tears. omijé kì í ti Ọlọ́run ṣiṣẹ́. It is faith that moves God into action. ìgbàgbọ́ ló máa jẹ́ kí Ọlọ́run bọ́ sí ojú iṣẹ́. And many a times radical faith does not come with tears. nígbà ọ̀pọ̀ ọgbà ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà kì í wá pẹ̀lú omijé. When one praises God nígbà tí èèyàn bá yin Ọlọ́run. and you are able to see God in his immaculate beauty, tí o bá sì lè rí Ọlọ́run nínú ẹwà títayọ rẹ̀. and you see how big, how majestic he is on the throne, tí o sì lè rí bó ṣe jẹ́ ọlálárí lórí ìtẹ́ rẹ̀. suddenly tears of appreciation may begin to roll down your cheeks. lójijì ó ṣeé ṣe kí omijé mímọ rírì kó bẹ̀rẹ̀ sí jáde ní ojú But rẹ̀. when it comes to faith manifestation, ṣùgbọ́n tó bá dá lórí pé ká ṣe àfihàn ìgbàgbọ́. you don't need to cry to Oh. manifest faith. o nílò láti sọkún kó tó ṣe àfihàn ìgbàgbọ́. Because faith comes by hearing, and hearing by the word of God. ìgbàgbọ́ wá nípa gbígbọ́ àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. By faith, nípasẹ̀ ìgbàgbọ́. elders obtain a good report. àwọn àgbààgbà wọ́n gba ẹ̀rí rere. Elders of old, àwọn àgbààgbà ìgbàanì. elders like Father Abraham àwọn àgbààgbà bíi bàbá Ábúráhámù. and the patriarchs in general, àti àwọn àgbààgbà nínú ìgbàgbọ́. they obtain good reports. gbogbo wọn gba ẹ̀rí rere. It will get to a point in this message. adé kókó kan nínú wàásù yìí. You just discover that radical faith will begin to push you. ó rí i pé ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà á bẹ̀rẹ̀ sí ń ta gbọ̀ngbọ̀n nínú rẹ̀. Faith, ìgbàgbọ́. faith, ìgbàgbọ́. faith ìgbàgbọ́. is the substance of things hoped for, the evidence of things not seen. ó jẹ́ ohun tí à ń retí àti ìdánilójú ohun tí a kò rí. Faith ìgbàgbọ́. is so important. ó ṣe pàtàkì. When you remove faith away from the life of any Christian, tí o bá mú ìgbàgbọ́ kúrò nínú ìgbé ayé onígbàgbọ́. he becomes a firewood in the coven of the bakers. irú onígbàgbọ́ bẹ́ẹ̀ yóò wá di ìdáná iléeṣẹ́ búrẹ́dì.
If you remove faith in the life of any believer, tí o bá mú ìgbàgbọ́ pọ̀ nínú ìgbé ayé onígbàgbọ́. fear enters and the devil is the governor, the manager, the controller, the regulator of fear. èṣù á wọlé dé bẹ́ẹ̀ ni sátánì yóò wá jẹ́ olùjẹgàba nínú rẹ̀. The devil èṣù is the controller of fear. ó jẹ́ aláṣàkóso ẹ̀rù. Is the regulator of fear. ó jẹ́ ẹni tó ń ṣe àkóso ẹ̀rù. Faith ìgbàgbọ́ is the opposite of fear. ó jẹ́ ìdàkejì ẹ̀rù. Wherever there is faith, níbikíbi tí a bá ti rí ìgbàgbọ́ fear is not there. ẹ̀rù ò sí níbẹ̀. Where fear is present, on the other hand, níbi tí ẹ̀rù bá wà ní ìdàkejì faith is not there. ìgbàgbọ́ ò sí níbẹ̀. Faith is required. ìgbàgbọ́ nílò. We need faith a nílò ìgbàgbọ́ as Christians gẹ́gẹ́ bí onígbàgbọ́ to deal with God, to fellowship with God, láti bá Ọlọ́run lò, to receive from God, láti gbà lọ́wọ́ to Ọlọ́run, silence our enemies, láti jẹ́ kí àwọn ọ̀tá rẹ̀ wọ́n dákẹ́ jẹ́, to bring the hand of God down into our situation. láti mú ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ohun tí à ń là We kọjá. need faith a nílò to ìgbàgbọ́ make God wind the tick of the clock in our favor. láti jẹ́ kí Ọlọ́run kó mú owó aago ṣiṣẹ́ sí ojú rere fún wa. We need faith a nílò to ìgbàgbọ́ move God in our direction. láti jẹ́ kí Ọlọ́run bọ́ sí ojú iṣẹ́ sípa ọ̀nà wa. We need faith a nílò to ìgbàgbọ́ do the unusual, láti lè ṣiṣẹ́ àwọn tí ò even wọ́pọ̀ at the least expected time. àní ní àkókò tí àwa gan ò retí. We need faith a nílò ìgbàgbọ́ to consolidate our basement standing in God. láti lè mú ìdúró wa ṣinṣin nínú Ọlọ́run. Faith, ìgbàgbọ́ faith. ìgbàgbọ́ Without it, láìsí ìgbàgbọ́ you yìí can't please God. ò lè wù Ọlọ́run. If you are praying without faith, you are praying in vain. bó o bá ń gbàdúrà tí ò bá sí ìgbàgbọ́ asán ni àdúrà rẹ. If you are seeking God without faith, you are doing that to your own ruin. bó o bá ṣàfihàn Ọlọ́run tí ò bá sí ìgbàgbọ́ ìpalára rẹ ni. Faith ìgbàgbọ́ is like skirt and blouse on a beautiful lady. ó dàbí skirt and blouse tá a lè rí lára ọ̀dọ́mọbìnrin. Faith ìgbàgbọ́ is like an Italian shoe and UK suit over an handsome man. a lè fi wé bàtà tí ó rẹwà àti aṣọ òyìnbó alákọ̀pọ̀ lé ara ọkùnrin tí ó dára. Faith decorates. ìgbàgbọ́ ó máa ń buyì kúni. Faith honors. ìgbàgbọ́ a máa bọlá fúnni. Faith promotes. ìgbàgbọ́ a máa bu ọlá fúnni. Faith lifts up. ìgbàgbọ́ a máa gbéni sókè. Faith connects to God. ìgbàgbọ́ máa ń sọ ní pọ̀ mọ́ Ọlọ́run. Faith is the ladder by which a believer travels on to meet with God ìgbàgbọ́ ni àkàsọ̀ yìí tí onígbàgbọ́ lè tẹ̀gùn láti lọ bá Ọlọ́run. with a drastic, spectacular, sporadic, and drastic, or what I call radical faith in your life. You hold God to ransom. tí o bá ní ìgbàgbọ́ tó fẹsẹ̀ múlẹ̀ tí o gbàgbàkúgbà nínú ayé rẹ ó mú Ọlọ́run dání. How many of you remember that message? àwa mélòó la sì rántí ìwàásù yìí. If your faith says yes, even God cannot say no. bí ìgbàgbọ́ rẹ bá lè sọ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run rẹ ò lè sọ If pé rárá. your faith can say yes, bí ìgbàgbọ́ rẹ bá lè sọ pé bẹ́ẹ̀ oh, ni look for that message and buy it. ẹ lọ wá ìwàásù ìkẹrà. If your faith can say yes, bí ìgbàgbọ́ rẹ bá lè sọ pé bẹ́ẹ̀ ni even God cannot say no. Ọlọ́run fún ara rẹ̀ kò lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. can replace an amputated legs with brand new ones. ó lè ṣe àyídáyídá ó lè ṣe àyípadà ẹsẹ̀ tí a ti gé kúrò pẹ̀lú ẹsẹ̀ tuntun. It will make brand new legs to spring forth. yóò jẹ́ kí ẹsẹ̀ ọ̀tún kóhù jáde. In 1986, ní 1986 Pastor Kumuyi landed in Ghana Pastor Kumuyi wọ́n dé ìlú Ghana for a crusade. fún ìta gbangba And wàásù at the ministers' conference the following day, àti ní ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ọjọ́ kejì. there was a man in that meeting arákùnrin kan wà nínú ìpàdé náà whose right leg was already amputated. ẹni tí a ti gé ẹsẹ̀ ọ̀tún rẹ̀ kúrò. And Pastor Kumuyi was teaching bẹ́ẹ̀ ni Pastor Kumuyi àwọn ni wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́. at a level. ó wá dé ìpele kan. Pastor Kumuyi stopped the message Pastor Kumuyi wọ́n wá dá ìwàásù náà dúró. and pointed at the man wọ́n wá tọ́ka sí ọkùnrin náà. and told all the ministers wọ́n wá there, sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní ẹ̀yìn. now you will see God at work. ní ìsìn ẹ̀ ó rí Ọlọ́run lójú By iṣẹ́. my faith in the Lord, nípa ìgbàgbọ́ mi nínú Ọlọ́run. that amputated leg, ẹsẹ̀ tí a gé yẹn come out. ó yẹ jáde. And in their presence, the legs sprout out. lójú gbogbo ẹsẹ̀ tí a gé ó sì bẹ̀ sí hù. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. can make a woman give birth
twice in a year. ó lè jẹ́ kí obìnrin kó bímọ lẹ́ẹ̀mejì láàrin ọdún kan so. Believe you me honestly. mo fẹ́ kó o gbà mí gbọ́. A woman waited and waited and waited almost all to no avail as a married woman. obìnrin kan abilékọ ó ti dúró láti fún èso olú fún ọdún pípẹ́ ṣùgbọ́n pàbó náà ni. And then she came to Reverend Dr. Mopai ó wá sí ọ̀dọ̀ dókítà ẹni ọ̀wọ̀ and Mopai. said, ó wá wípé if I don't give birth this year, tí n bá bímọ lọ́dún yìí I will backslide. màá pẹ̀yìn dà. Reverend Mopai said, ẹni ọ̀wọ̀ Mopai wá dáhùn. I can see that backsliding had already set in your life. mo tiẹ̀ lè rí pé o tiẹ̀ ìpẹ̀yìndà ti wọnú ayé rẹ náà. By my own faith, nípa ìṣẹ̀gbàgbọ́ tèmi. you will give birth twice this year. ó bímọ ẹ̀ẹ̀mejì nínú ọdún And yìí. the woman delivered the first baby in August. bẹ́ẹ̀ ni obìnrin bí àkọ́bí ọmọ rẹ̀ ní oṣù kẹjọ. And by November, same year, she delivered another baby. nígbà tó di oṣù kọkànlá ọdún kan náà ó bímọ The kejì. radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà is not common. kò wọ́pọ̀. Radical faith ìgbàgbọ́ tí ò is an gbàgbàkúgbà unusual faith. ó jẹ́ ìgbàgbọ́ tí ò ń sábà wọ́pọ̀. Don't forget má gbàgbé that in the community of the spiritual fruit and the spiritual gift, in the community of the spiritual fruit and the spiritual gift, it is only faith that is being mentioned in them both or twice. ní àwùjọ èso ti ẹ̀mí àti ẹ̀bùn ti ẹ̀mí ìgbàgbọ́ nìkan la dárúkọ rẹ̀ lẹ́ẹ̀mejì nínú méjèèjì. There is a kind of faith at the spiritual fruit level. irú ìgbàgbọ́ kan wà nípa sí èso ti ẹ̀mí. There is another kind of faith in the compartment and community of the spiritual gift. bákan náà a tún ní ẹ̀bùn ìgbàgbọ́ ní àkójọpọ̀ èso ẹ̀bùn ti ẹ̀mí. Praise God. hallelujah. Please let me your ears so that you will not slow me down. Faith ìgbàgbọ́ that is radical ìyí tí ó gbàgbàkúgbà can hold God to ransom. ó lè fọ ọwọ́ ọlọ́run bọ́ sọ̀lọ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà can produce unimaginable miracles. ó lè ṣe àgbéjáde ìyanu tí èèyàn ò rò tẹ́lẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà can stop the mouth of lions, ó lè pa ẹnu kìnìún mọ́ the mouth of wolves, ẹnu àwọn ìkòkò and the leopards. àti àmọ̀tẹ́kùn. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà can raise the dead, ó lè jí òkú dìde heal the sick, ó lè wo olókùn sàn cleanse the ó lè lepers, wo adẹ́tẹ̀ sàn and make the blind people to see. ó lè fi ìríran fún àwọn afọ́jú. I cite the example of Pastor Kumuyi again. mo tún ṣe àpẹẹrẹ tí olùṣọ́ àgùntàn Kúmúyì lẹ́ẹ̀kan sí. Pastor Kumuyi was just ministering, olùṣọ́ àgùntàn Kúmúyì wọ́n ṣiṣẹ́ ìwàásù. and a boy that was born deaf and dumb, a sì wá rí ọ̀dọ́mọkùnrin tí a bí ní ìyádi tí ò sì lè sọ̀rọ̀. almost at the age between 14 and 16 years of age. ẹni tí ó ti di tó jẹ́ ọmọ ọdún mẹ́rìnléníogún tàbí mẹ́rìndínlógún. As Pastor Kumuyi was ministering, bí pásítọ̀ Kúmúyì bá ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ the wọn. power of God fell upon that boy, ọwọ́ agbára Ọlọ́run ṣubú lu ọmọ yìí. and the boy told his father, ọmọ náà wá sọ fún bàbá rẹ̀. Daddy, look at 10 kobo. ó ní bàbá wo kọ́bọ̀ kan lẹ̀. He did not stagger or stammer in saying it. kì í kò kọ́lọ́lọ̀ nínú sísọ ọ̀rọ̀ yìí. Believe you me honestly, I'm teaching you something strange this morning. ẹ gbà mí gbọ́ mò ń kọ́ ní àwọn nǹkan tí kò sábà wọ́pọ̀ And lóòrọ̀ I yìí. like you to see yourself at that level. màá sì fẹ́ kí a fojú wo ara wa ní ìpele náà. If you hope to last in the law and in his vineyard, tí o bá ní ìrètí láti pẹ́ nínú Ọlọ́run àti nínú ọgbà àjàrà rẹ̀. the radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. can hold God to ransom, ó lè kí ọwọ́ Ọlọ́run bọ́ sọ̀lọ̀. can handcuff God. ó lè kó pápẹ́ sí ọwọ́ Ọlọ́run. Permit me to say that. ẹ fàyè gbà mí láti sọ Do yìí. you know that it wasn't God that told Elijah to proclaim 3.5 years of drought in the land of Judah? ìjọ mọ̀ pé kì í ṣe Ọlọ́run ló fún Èlíjà ní àṣẹ wípé kí ìyàngbẹ́lẹ̀ kó wà ní ilẹ̀ Júdà fún In ọdún mẹ́ta àbọ̀. fact, in the Old Testament survey in theology, we were told that God was not happy with that decree that Elijah made, but because a child of his has spoken, he had no option, he had to comply. a sọ fún wa nínú ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ Bíbélì yìí pé èdè tí ó jáde láti ẹnu Èlíjà yìí
kò jẹ́ kí inú ọlọ́run dùn ṣùgbọ́n ọlọ́run ò lè ṣe ohunkóhun nítorí pé ọmọ rẹ̀ ti sọ̀rọ̀ jáde. You can hold God to ransom ó lè fi ọwọ́ ọlọ́run bọ́ sọ̀rọ̀. with the radical faith in you. pẹ̀lú ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà nù rẹ̀. Unbelievers cannot manifest the radical faith. kò ṣeé ṣe fún aláìgbàgbọ́ èèyàn láti ṣe àfihàn ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. A backslider can never express or manifest or showcase the radical faith. apẹ̀yìndà nínú olúwa kò lè ṣe àfihàn ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. I remember that time mo rántí ìgbà náà in 1982 ní ọdún 1982 when Baba Badare was having an open air crusade at Adamasingba in Ibadan. nígbà tí bàbá Ọbádáre tán ní ìta gbangba wàásù ní Adamasingba ní ìlú Ìbàdàn. And Ajagbemo Kemferi, the foremost Muslim cleric, brought about 20 thugs wanting to scatter that crusade. nígbà náà ni Ajagbemo Kemferi ó wá pẹ̀lú àwọn ọmọ ìráìsà àwọn tó jẹ́ ogún níye láti tú ìta gbangba wàásù náà ká. And as soon as he landed at the crusade, on the crusade ground, bó ṣe dé ibi pápá ìsọjí yìí. Baba just said, bàbá bá wí pé Ajagbemo Kemferi is here. Ajagbemo Kemferi wà ń bí. If I be the man of God, nígbà náà tí n bá wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. thou magnet of heaven, ìwé ẹ̀mú òkè ọ̀run. stampede him, cause his leg to be stocked up where he is now for the next 30 minutes, unable to go back, unable to move forward. ó yẹ mú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀ di ibi tí ó gbé wà yẹn kó má lè tẹ̀síwájú kó sì má lè fà sẹ́yìn fún ọgbọ̀n ìṣẹ́jú. And the man was like this for 30 minutes. fún ọgbọ̀n ìṣẹ́jú báyìí ni Ajagbemo Kemferi ló ṣe And dúró. once it was 30 minutes, nígbà tó pé ọgbọ̀n ìṣẹ́jú. Baba Badare said, bàbá dárí wípé. now he has learnt his lesson. ní ìsìn ó ti gbẹ̀kọ́. Release him on one condition, oh God, Ọlọ́run ó yá dá sílẹ̀ lórí ohun kan. on one condition, lórí ohun kan. that he will make a U-turn and take 440 back home. ìgbẹ́ yóò pẹ̀yìndà yóò sì sáré àsálà padà lọ́lé rẹ̀. As soon as Baba releases the word, bí bàbá ṣe sọ ọ̀rọ̀ yìí tán. the magnet of heaven relieved Ajagbemo Kemferi. ẹ̀mí ọ̀run ó fi Ajagbemo Kemferi sílẹ̀. He made a drastic U-turn like a lieutenant colonel in the army. láì ṣeṣẹ́ ológun ó pẹ̀yìndà. As he turned, bó ṣe pẹ̀yìndà. he took 440. ó sáré àsájú His dídé. hair tie ọjọ́ orí rẹ̀. became loosened on his own. ó sì tù fún ara rẹ̀. And he said, hair tie, you can stay. I'm going home. ó ní ìwọ ọ̀já ó lè dúró sí The ẹ̀rọ. radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbọ́kúgbà. Radical faith. ìgbàgbọ́ tí ò Baba gbàgbọ́kúgbà. Badare was coming from Ibadan to Lagos. bàbá Bádàrè wọ́n ti ìlú Ìbàdàn wá sí Èkó. And before they got to Ogere toll gate, kí wọ́n tó dé ẹnubodè Ògèrè. the driver told him awakọ̀ wa sọ fún wọn. that, Baba, this car is already jacking for fuel failure. bàbá ọkọ̀ yóò lè tẹ̀síwájú máa ń tó pé kò sí epo nínú And ọkọ̀. all of a sudden, a wealthy man just drove past them. ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọkùnrin ọlọ́rọ̀ kan ó wakọ̀ kọjá And lẹ́gbẹ̀ẹ́ Baba wọn. said, bàbá wípé what type of a vehicle is that have just overtaken irú us? ọkọ̀ wo lórí kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. The driver said, awakọ̀ náà a wípé beautiful car. ọkọ̀ tó dáa ni. Baba said, bàbá dáhùn lóhùn. move closer to him ó yá súnmọ́ ẹ̀gbẹ́ rẹ̀. so that I can use part of his fuel till I get to Baga. kí n bá lè lò lára epo rẹ̀ kí n tó dé Bágà. The man was driving ọkùnrin ń wa ọkọ̀. and discovered that the fuel in his vehicle was reducing. ọkùnrin náà wáyé pé epo tó wà ní ọkọ̀ ọ̀hún ó dínkù. He didn't know that the man of God is equally sharing part of the fuel. òye ò sì wá yé pé ìránṣẹ́ Ọlọ́run ó ń pín lònú epo rẹ̀. All what I'm telling you this morning are nothing but the truth. gbogbo tí mò ń sọ ní ìsinyìí ó yóò tọrọ. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. I read concerning Apostle Ayodele Babalola. mo kàwé nípa apọ́sí Ayọ̀délé Babalọ́lá. He was going for a missionary journey. wọ́n lọ fún iṣẹ́ ìjẹ̀bi ọkàn. And the fuel in his car practically got exhausted. epo tó sì wà nú ọkọ̀ wọn ó sì tán. Then he commanded the people traveling with him, wọ́n wá pàṣẹ fún àwọn èèyàn tí wọ́n jọ rìnrìn àjò papọ̀. take this bucket, ó yẹ gbé koro báyìí. go down to the stream that I'm seeing over there. ẹ lọ sí odò tí mò ń wò yín. Fresh water, ẹ pọnmi. clean one, friend. omi tó mọ́ ni o. And they fetched the water. wọ́n sì pọnmi náà He wá. said, throw it into the car, into the tank of the car. wọ́n pàṣẹ fún pé ó yẹ ẹ̀dà sínú epo táǹkì. He said, now you are the fuel ìjẹ́ ní ìsìn o ti di epo. that we are using to where we are going. èyí tá a ó lò débi tí a ń lọ. Driver, kick
start the car. awakọ̀ ó yá sáré sọ́kọ̀. And the car said, yes, sir. ọkọ̀ sì sọ pé bẹ́ẹ̀ ni And that was how they went to where they were going. bí wọ́n ṣe débi tí wọ́n lọ ní. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. will first open the doors of blessings and comfort. yóò fipá sílẹ̀kùn ìbùkún àti ìtẹ́lọ́rùn. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. moves mountains ó máa ń sí òkò nídìí. and shift confusion aside. yóò sì mú rúdurùdu kúrò sẹ́gbẹ̀ẹ́ kan. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. does not take no for an answer. kò ń gba rárá fún èsì. Radical faith ìgbàgbọ́ tí ò brings gbàgbàkúgbà. a change of status overnight. ó máa ń mú ìṣípò padà wá ní ọ̀gànjọ́ òru. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. create rooms at the top. ó máa ń ṣí ààyè sílẹ̀ lókè. That the bottom is too crowded for me, the top is my position, and with your radical faith, the faith goes ahead of you, creating rooms for you amongst the lifted. yípo orí pé ìsàlẹ̀ ti há gẹ́gẹ́ jù fún mi òkè ní ọkàn ní àyè mi sì wà pẹ̀lú ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà nù rẹ á sì tì ọ lọ sókè láti pèsè àyè fún ọ. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. turns deaf ears to impossibilities. a máa ketí ikún sí gbogbo ẹ̀mí tó sọ pé nǹkan ò ṣeé ṣe. Radical faith ìgbàgbọ́ tí ò will gbàgbàkúgbà. force out the prey from the satanic clutches. yóò máa fi ipá jágbà ohun ìdè kúrò lọ́wọ́ ẹ̀mú sàtánì. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. will bear fire, yóò máa kọjú sí iná. will bear Nebuchadnezzar. yóò kọjú sí Nebukadnesari. Radical faith will bear Herod. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà yóò kọjú sí Herodu. It will bear Pharaoh. yóò kọjú sí Farao. It will bear Haman. yóò kọjú sí Amani. It will bear Goliath. yóò kọjú Gòláyàtì. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. believes that nothing is impossible. kò ní gbàgbọ́ pé nǹkan kan ní ò ṣeéṣe. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. takes charge for God. ó máa ń gba ìṣàkóso fún Ọlọ́run. Radical faith ìgbàgbọ́ tí ò can gbàgbàkúgbà. never be insulted, kó a ò lè kàn lábùkù. can never be abused, a ò lè ṣẹ̀kẹ́ ìbúsí. can never be molested, a ò lè rẹ̀ sílẹ̀. can never be substantiated. a ò lè ṣe ìrọ́pọ̀ rẹ̀ pẹ̀lú mìíràn. Radical faith, ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. sees it the way it is. a máa rí bó ṣe rí gan. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. calls it by the right name. a pè lórúkọ tó ń jẹ́ gan. Radical faith tí ò gbàgbàkúgbà. is dangerously focused and determined. ó ní ìfojúsùn ó sì ní ìpinnu ọkàn níbi tó lọ. Radical faith ìgbàgbọ́ tí ò is gbàgbàkúgbà. a result-oriented faith any day, anywhere, for whatever reason. ní ibikíbi fún ohunkóhun ó jẹ́ ohun tó máa ń mú èsì jáde lábẹ́ orí ọ̀fẹ́ bó tilẹ̀ wù kó We rí. were holding a meeting in 1992 a ní ìpàdé kan ní ọdún 1982 in Kogi State, ní ìlú Kogi very close to Omo, Ekiti. níbi tó súnmọ́ Òmù ní ìlú Èkìtì. And then our generator began to jack because of fuel shortage. nígbà náà ni jẹnẹrétọ̀ wa ó bẹ̀rẹ̀ sí ní ṣe mọ̀nàmọ́ná nítorí pé kò sí epo It nínú ẹ̀. was a youth meeting that night. ó jẹ́ ìpàdé àwọn ọ̀dọ́ ti ọ̀ṣọ́òru. And then Pastor Thomas olùṣọ́ àgùntàn Tọ́mọ́sì and myself àti èmi and Pastor Oshamo, àti olùṣọ́ àgùntàn Sámọ̀. we went there, a lọ ọbẹ̀. and three of us, àwa mẹ́ta náà we laid our hands on the gen. adáwọlé náà. That was about 12:30 in the dead of the night. aago ti lọ sí aago méjìlá àbọ̀ ní òṣù. And then we laid our hands on the gen. agbéwọlé ní ohun tó múná wá. Gen, ìwọ ẹ̀rọ tó múná you wá. cannot afford to disappoint God tonight. o ò lè já wa kulẹ̀ ní àṣálẹ́ There òní. is no fuel in view. kò síbi tá a ti fẹ́ répo. Therefore, you must serve us nítorí náà o gbọ́dọ̀ sìn wá. until we stop you tomorrow. títí nígbà tí a ó fi paná lẹ́nu rẹ lọ́la. You dare not stop, o ò gbọ́dọ̀ dáwọ́ iṣẹ́ dúró. or else you will not walk again. bí bẹ́ẹ̀ kọ́ o kọsẹ́ láé. And we left. a sì fi bẹ̀lẹ̀. We commenced our meeting a bẹ̀rẹ̀ ìpàdé wa. until 6 a.m. in the morning. títí di àfẹ̀mọ́júmọ́ aago mẹ́fà We òwúrọ̀ ọjọ́ went kejì. back there to stop the gen. àwa fúnra wa la lọ I pa. stand in the Holy Ghost, I line out in the Holy Ghost. iwájú ẹ̀mí mọ́ mo wà mí ò kúrò.
The gen did not stop. bẹ́ẹ̀ ni ẹ̀rọ tó fún wa náà yóò dáwọ́ When sẹ́dúró. it comes to the ministration of a radical faith, tó bá di iṣẹ́ ìránṣẹ́ ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. circumstances and situations will naturally bow. àwọn àyídáyidà àti ìṣẹ̀lẹ̀ wọn a máa tẹríba fún ara And then wọn. the force of gravity will be suspended. nígbà náà a ṣe ìdáwọ́dúró ipá tó máa ń fa nǹkan lọ́lẹ̀. Because nítorí pé the radical faith is at work. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà ó ń bẹ lójúṣe. Brother in Ilorin went to preach, arákùnrin kan ní Ìlọrin ó jáde lọ wàásù. and God directed his path. ọlọ́run sì tọ́pa ọ̀nà rẹ̀. He came across of Jehovah's wickedness. ó wá ṣe alábàápàdé ọ̀kan lára àwọn Jehovah wickedness. And then he was preaching to him, ó wàásù sí. and the Jehovah's wickedness said, bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ Jehovah witness wípé I didn't say Jehovah's witness, so Jehovah's wickedness. àwọn tó ń ṣe Jehovah ń kà. Amen. àmín. He said, ó wípé there is no miracles again. ó ní kò síṣẹ́ ìyanu mọ́. Ever since Jesus died, resurrected, ascended, and his disciples with him, miracles have ceased. lẹ́yìn ìgbà tí Jésù tó ti kú tó jíǹde tó sì lọ òkè ọ̀run tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọn ò ti sí mọ́ nígbà náà níṣẹ́ ìyanu ti pin. And this Jehovah's wickedness happens to be a lecturer in College of Education. bẹ́ẹ̀ sì ni ẹni tó jẹ́ òṣìkà Jehovah yìí ó jẹ́ akẹ́kọ̀ọ́ àgbà ní yunifásitì. And this brother, a graduate illiterate, a certificated illiterate, arákùnrin tó sì fẹ́ wàásù sí yìí ó jẹ́ kúrúǹtù in his sitting room nínú yàrá rẹ̀. at Stadium Road. If you know Ilorin very well, Stadium Road in Ilorin. òpópónà Stadium Road ní ìlú Ìlọrin. The brother just looked beside him arákùnrin wa wo ẹ̀gbẹ́ rẹ̀. in the sitting room of this Mr. Lecturer ọ̀gá àgbà akẹ́kọ̀ọ́ and yìí saw a keg, ó wá rí àgé kan. an empty rubber, empty keg, ó rí Rọ́bà. àgé rọ́bà. and then picked it up ó gbé e sókè. and discovered that there was nothing inside. ó rí i pé kò sí nǹkan kan He bẹ́ẹ̀. gave it to the Jehovah's wickedness ó wá gbé e fún òṣìkà Jehovah yìí. and said, ó wí pé if I command water to fill the keg in your hand, will you forsake your Jehovah's something and come to serve God in a church? tí n bá pàṣẹ pé rọ́bà tó ń bẹ lọ́wọ́ rẹ̀ pé kó omi kó kúnnú rẹ̀ ṣé ó kọ ẹgbẹ́ òṣìkà Jehovah rẹ sílẹ̀ ó wá sí ìjọba bí? The man said, ọkùnrin wa dáhùn. don't threaten me ó ní má kọ̀ dúnkòkò mọ́ because mi it is impossible. nítorí pé àìṣeéṣe àti kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní. Praise God. hallelujah. Impossibility plus cannot. That's the meaning of impossible. ń gbé kò ṣeéṣe àti àìgbọdọ̀ ní. Then the man said, ọkùnrin wa dáhùn. hold it. dì í mú. And the brother said, ọkùnrin náà wí pé Lord Jesus, Jésù Olúwa. I want to thank you because a soul is coming home. mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó pé ọkọ̀ kan bọ̀ wálé. I force open this prey from the hand of the devil. pẹ̀lú ipá mo já òǹdè ikú lọ́wọ́ èṣù. Therefore, nítorí náà fill the keg in his hand with water. kó àgé tó wà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú omi. Instantaneously, lẹ́sẹ̀kẹsẹ̀. the keg in the hand of the man fell down. It has filled up with water. bẹ́ẹ̀ ni àgé tó wà lọ́wọ́ ọkùnrin o ó jábọ́lẹ̀ ó sì I'm fọ́. telling you true life story. mò ń sọ ohun tó ṣẹlẹ̀ ní tòótọ́. Drastic faith. ìgbàgbọ́ tó lágbára tó fẹsẹ̀ sílẹ̀. Radical faith. ìgbàgbọ́ tí ò A gbàgbàkúgbà. brother fasted for 7 days. arákùnrin kan gbàwẹ̀ fún ọjọ́ méje. Broke his fast. ó jàwé rẹ̀. And then he went to a bukateria at Ipata after Amilegbe in Ilorin ó wá yà sí búkà kan ní ìpàtà ní àmìlẹ̀gbẹ̀. and bought fufu. ó ra fùfú. What they call fufu in Igbo? Akpu. He bought fufu ó ra fùfú. and then he laid his hand on the fufu. ó dáwọ́lé fùfú. Lord, I thank you for this food. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún I oúnjẹ. receive it with thanksgiving. pẹ̀lú ọpẹ́ mo fi gbà á. Let the energy I derive from it be used to your own glory. ipa okun tí n bá gbà nù rẹ̀ jẹ́ kí n lò fún ògo rẹ. Thank you, Jésù Jesus. Kristi ò ṣeun. And the fufu opened his mouth. fùfú bá la ẹnu. We are not sent to people like you. a ò rán wa sírú ẹ̀yin báyìí. Please don't touch me. jọ̀ọ́ má fọwọ́ kàn mí. We know you. a mọ̀ ọ́. And the brother got up and walked out. ọkùnrin sì dìde ó sì jáde lọ. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. Faith that can dare the lions of this world. ìgbàgbọ́ tó lè kọjú sí àwọn kìnìún ayé yìí. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. does not stay at the valley level. kì í dúró ní ibi ìpele àfonífojì. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. is highly choicy and beautiful in operation. nínú iṣẹ́ rẹ̀ ó jẹ́ ohun tó
ó mọ nǹkan tí ó fẹ́ ó sì rẹwà gidigidi nígbà tó bá ń ṣiṣẹ́. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. exalts and honors God above circumstances and life alibis. a máa gbé ọlọ́run ga a sì máa fi ọ̀wọ̀ àti ọlá wọ ọlọ́run lékè gbogbo rúdurùdu ìṣẹ̀lẹ̀ rẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà. can conduct personal deliverance anywhere. ó lè ṣe ìtúsílẹ̀ ara ẹni níbikíbi. I learned of a particular girl, mo gbọ́ nípa ti arábìnrin kan little small girl, ọ̀dọ́mọbìnrin kékeré teenage, in fact a toddler, ẹni tó jẹ́ very ọmọbìnrin very pínísí small, ó jẹ́ pínísí of about 7 years of age. ẹni tí ọjọ́ orí rẹ̀ tí ò ju ọdún méje lọ. Ever since they get back to her, láti ìgbà tí àwọn òbí rẹ̀ ti bí they didn't allow her to go to school. wọn ò fààyè gbà kó lọ léèwé She was not exposed to anything bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ kó ní àyè láti jáde other than Bible, prayer and fasting. bí kò ṣe láti máa ka bíbélì àwẹ̀ àtàdúrà. And then a day came, ó wá di ọjọ́ kan her parents were not around, àwọn òbí rẹ̀ wá sílé and she sneaked out ó sì yọ kẹ́lẹ́ jáde and saw a man begging, ó wá rí alágbe kan a blind man begging. afọ́jú tó jẹ́ alágbe I looked at him ó wá wò ó and she said, ó wá dáhùn "You ìwọ blind ó fọ́jú before my Jesus? níwájú Jésù mi It's not kò possible. ṣeé ṣe. Come on, open the eyes now in Jesus' name." ìyá ojú iná ìsìn ní orúkọ Jésù And the man opened his eyes. ọkùnrin náà sì la ojú rẹ̀. Radical faith. ìgbàgbọ́ tí ò gbàgbàkúgbà Radical faith. ìgbàgbọ́ tó jiná dénú. A group of armed robbers stumbled at a pastor's house. àwọn ẹgbẹ́ adigunjalè kan wọ́n lọ lé olùṣọ́àgùtàn kan They were 7 in number. wọ́n jẹ́ méje ní That iye. was 1998 eléyìí jẹ́ ní ọdún at 1998 Molete Challenge in Ibadan. ní mọ̀lẹ́tẹ̀ ní ìsàlẹ̀ Ìbàdàn. And when they got in, nígbà tí wọ́n dé ibẹ̀ they commanded the pastor, wọ́n pàṣẹ fólùṣọ́àgùtàn. "Lie down." ó yá The dọ̀bálẹ̀. pastor began to say, "Yes, daddy," to a child that he is old enough to father. olùṣọ́àgùtàn sọ pé ẹ bẹ́ẹ̀ ni bàbá fún àwọn ọmọ tó pé ó lè jẹ bàbá fún. He he lied down. ó dọ̀bálẹ̀ gbalaga. He told his wife, "Lie down." wọ́n sọ fún ìyàwó rẹ̀ ó yá The woman dọ̀bálẹ̀. said, "Oh, call me my husband." They said, "No, this is your husband. ó sọ pé We are not your husband. This is your husband." All what we are saying is that, lie down, my friend. ó wá sọ pé ẹ̀yin ọkọ mi wọ́n á dá lóhùn pé a kì í ṣe ọkọ rẹ ló dọ̀bálẹ̀ ó yá dọ̀bálẹ̀. And when they were threatening them like that, nígbà tí wọ́n ń dúnkokò mọ́ wọn bẹ́ẹ̀. bring out your money or else you die. ẹ mú owó yín jáde bíbẹ̀ kọ́ a ó fẹ̀mí Bring out ṣòfò. your money or else we scatter your head. ẹ mú owó yín jáde bíbẹ̀ kọ́ a ó fìbọn fọ́ yín The lọ́pọ̀lọ́. last born ẹni tó jẹ́ àbígbẹ̀yìn ọmọ of wọn. about 9 years of age. ẹni tí ò tiẹ̀ tún ìtò I ọmọ know ọdún the mẹ́sàn-án. family myself. Ìdílé It's not yìí- they say. àwọn ẹbí yìí mo mọ̀ wọ́n I was in the dúdú. church. It's Grace Evangelical Church at Scout Camp, Molete Challenge in Ibadan. When they were giving this testimony, I was there that day to minister. mo wà ní ìjọ ní ọjọ́ náà ọjọ́ tí wọ́n ń jẹ́ ìníwájú ọ̀gọ̀rọ̀ ọmọ ìjọ Ọlọ́run mo wà ń bẹ̀ láti ṣiṣẹ́ ìránṣẹ́. A girl of about 9 years ọmọ ọdún tí ò ju ọmọ ọdún who mẹ́sàn-án lọ. happens to be their last born. ẹni tó jẹ́ àbígbẹ̀yìn wọn. She woke up ó wá jí because of the noise the robbers, the daredevils are making. nítorí ariwo tí àwọn ọmọ èṣù ọ̀daràn olè tí wọ́n pa. Brushed her face down this way ó wá fọwọ́ bójú rẹ̀ wá sálẹ̀. and came to the sitting room. ó wá sí yàrá ìgbàlejò. Saw daddy and mommy lying down. ó wá rí bàbá àti ìyá rẹ̀ tí wọ́n Said, dọ̀bálẹ̀. "Daddy, get up." ẹ dìde bàbá. The gang leader said, olórí àwọn olè wá wípé. "Keep quiet or else I shoot you." dákẹ́ ń gbé bíbẹ̀ kọ́ wọ́n yìnbọn fún wọn. The girl said, ọmọbìnrin wípé. "That thing in your hand is a stick, it's not a gun. ohun tó wà lọ́wọ́ rẹ̀ ọ̀pá lásán ni kì í ṣèbọn. Fire it will never answer. ó yá yìn kì yóò dáhùn. Because greater is he that lives in me than that one you are carrying." yín dọ́pẹ́ tí tóbi lẹ tó ń gbénu mi ju ohun That girl said, "Get up, mommy, get up." ó yá bàbá ń délẹ̀. The gang leader said, "You are a fool." olórí àwọn olè sọ pé òmùgọ̀ ni ọ́. The girl said, "I forgive you because you are not born again. ọmọ ìwà dáhùn pé mo dá ìjọ nítorí pé òun ṣe If you are àtúbí. born again, foul languages will not be coming out from your mouth." tó bá jẹ́ o ti di àtúbí ni ọ̀rọ̀ àlùfàṣẹ́ ò ní Then tẹ́lẹ̀ the rẹ girl jáde. told the gang leader, nígbà náà ọmọ náà wá sọ fún olórí àwọn say, ọ̀daràn yìí. "How dare you? àyà máa kó ọ. How dare you? àyà máa kó You are ọ. making someone who is old enough to be your father to lie down. Do you ever want to grow old yourself?" ó wá jẹ́ni tó lè bí ọlọ́mọ kó dọ̀bálẹ̀ ṣé owó náà fẹ́ dàgbà. And the girl said, ọmọ ìwà wípé. "Daddy, get up." bàbá ẹnìdé. The daddy said, "Keep quiet, keep bàbá sọ quiet." pé ọmọ yìí náà kò bá mi gbẹ́nu dákẹ́ dákẹ́.
They say, ah, daddy, bàbá you are the one preaching the church. ìwọ lẹ̀ ń wàásù. Where's your faith? ìgbàgbọ́ rẹ dà. And then they get told all the people there, bẹ́ẹ̀ ni ọmọ ìwà sọ fún gbogbo àwọn olè yìí. I command you now mo pàṣẹ fún yín ní to ìsìn. get out. ó yẹ jáde. Otherwise, bí bẹ́ẹ̀ kọ́. all of you will die here in Jesus' name. gbogbo yín yóò kú fín síbẹ̀ lórúkọ Jésù. The gang leader said, olórí àwọn olè wá wípé the spirit in the life of this girl, ẹ̀mí tó wà nù ọmọ yìí. if we say we should dare it, we may die. Oh. tá a bá kọjú rẹ̀ a máa lè bá bẹ́ẹ̀ lọ. Stupid girl. ọmọ burúkú. That was how they ran wọ́n ṣe away. lọ nìyẹn o. God used that girl to save her parents. ọlọ́run lu ọmọ yẹn láti ṣe ìgbàlà fún ìdílé yìí. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. intoxicates in the Holy Spirit. a máa ta ní gbọ̀ngbọ̀n nínú ẹ̀mí. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. is quite documentary in nature. ó jẹ́ ohun àkọsílẹ̀ nípa ìṣẹ̀dá ti ara rẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. turns prayer to fire. a máa sọ àdúrà di iná. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. builds the house before the land is purchased. a máa kọ́ ilé kí a tó ra ilẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó builds gbàgbàkúgbà. the house a ti kọ́ ilé ṣáájú before náà. the land is being kó purchased. tó di pé ara ilẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. can send Satan on an errand. ó lè rán èṣù níṣẹ́. A brother again in Ilorin. arákùnrin kan ní ìlú Ìlọrin. Oh, I've heard so many things púpọ̀ ní àwọn nǹkan tí mo ti gbọ́. that has been helping me in the faith. tó ti ń ràn mí lọ́wọ́ nínú ìgbàgbọ́. This brother was sleeping. arákùnrin ó ń sùn. He actually suffered before God could bless him to rent a room apartment. ó jẹ́ ìyà púpọ̀ kan Ọlọ́run tó lè gbé ọwọ́ rẹ̀ sókè láti rí yàrá méjì gbé. A room apartment. láti rí ìyá ojúlé kan gbé. And as he was sleeping in the night, bó ṣe ń sùn ní òru ọjọ́ kan. after it has been some time, he moved into that apartment. lẹ́yìn ìgbà díẹ̀ tó ti kó wọnú yàrá yìí. He began hearing some crackings in the wall. ó bẹ̀rẹ̀ sí ń gbọ́ kàkàkà lára ògiri. What's going on? kí ló ń ṣẹlẹ̀. I guess it was the Holy Spirit that woke him up. mo rò bóyá ẹ̀mí mọ́ ló ta jí. And then the wall was almost coming down. bẹ́ẹ̀ ni ògiri ti fẹ́ yá lù ú bolẹ̀. The brother said, arákùnrin wípé oh my God, feel this wall. You are very, very stupid. ó ní o máa gọ owó ògiri yìí. Do you want to kill me here? ó fẹ́ pa mí mọ́ bí ni. Did you know how much it actually cost me to make this bed and to buy this Volo? ṣé òye yí ọ pé iye tó ná mi láti kọ́ bẹ́ẹ̀dì yìí àti láti rà tìmùtìmù. You mean you want to destroy me and my bed? o fẹ́ pa mí. Oh, you are joking. àwàdà ló ń ṣe. Look up here. ẹ já òkè. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. We const ears, eyes, heart, mind into an inanimate object to be obeyed. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà á dá etí ojú ọkàn ẹsẹ̀ fún àwọn nǹkan tí ó lẹ́mìí fún wọn láti gbọ́ràn. For them to obey. fún wọn láti gbọ́ràn. That is radical. I'm not joking. eléyìí ò I see ṣàwàdà. that I'm not laughing. Radical faith. tó bá dé orí ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. The faith you have been manifesting before now has been the faith of the spiritual, the fruit. àwọn ìgbàgbọ́ tí a ti ń ṣe àfihàn tẹ́lẹ̀ ṣáájú sí i ó jẹ́ ìgbàgbọ́ ti èso ti ẹ̀mí. Step up, woman. obìnrin jígìrì. Step up, this man. arákùnrin jígìrì. Step up, deacon. dákọ́nì jígìrì. Step up, elder. alàgbà jígìrì. Step up into the radical faith. ẹ jígìrì sínú ìgbàgbọ́ The tí ó brother gbàgbàkúgbà. addressed the wall. arákùnrin wa kọjú sí I ògiri. say, hey, hold it ó there. yọjú bẹ́ẹ̀. Until I move out all my belongings here. Don't dare to come down. títí ìgbà tí wọ́n fi kú ẹrù mi jáde ńbẹ̀ ó gbọ́dọ̀ gbìyànjú àti wálẹ̀. And the brother started taking his things out steadily, jejely, quietly, unperturbed. láì dára rẹ̀ láàmú ní kọ̀ọ̀kan ọkùnrin ó bẹ̀rẹ̀ sí ń gbé ẹrù rẹ̀ He jáde took his wọ́ọ́rọ́wọ́. time to take all he had outside. ó fi ìrọ̀rùn ó fi kó ẹrù rẹ̀ And when bọ́ta. he came out, lẹ́yìn ìgbà tó wá ṣe tán he looked back ó wá wọ ẹ̀yìn disdainfully. tẹ̀gàntẹ̀gàn. Now you are free to come ó down. bá wù wọ́n ó lè wó And o. immediately the wall collapsed. lẹ́sẹ̀kẹsẹ̀ obìnrin yẹn sọ̀kalẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. sees God in every situation. ó máa ń rí ọlọ́run ní gbogbo ìṣẹ̀lẹ̀. It doesn't matter how the situation looks like. kò ní ṣe bí ìṣẹ̀lẹ̀ náà bó bá He fojú sees God in ó it. máa ń rí ọlọ́run nínú rẹ̀. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. turns the pain to gain. ó máa ń sọ ìrora di èrè. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. is the faith of no loss, no lack, no limitation.
ó jẹ́ ìgbàgbọ́ kò sí òfò kò sí àìní kò sí ìdádúró sójú kan. Radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. gains the speed and equally maintain the lead. ó máa ń gba ìyára kankan bẹ́ẹ̀ sì ni a sì máa bẹ ní iwájú. Amen. àmín. I heard of a man. mo gbọ́ nípa In arákùnrin fact, kan. I later saw him myself. nígbà tó yá mo tiẹ̀ rí gan. He had an accident ọkùnrin ó ní ìjàmbá ọkọ̀ mọ́tò. and then lost his spine. ó sì sọ eegun ẹ̀yìn rẹ̀ nù. They took him to they took him to the hospital. wọ́n gbé e lọ síbi tó ti ń to eegun. And after the what is it called? Test. lẹ́yìn tí wọ́n ṣe àyẹ̀wò They tán told him, wọ́n sọ fún un. well, how many children do you have, sir? bàbá ọmọ mélòó lẹ ti bí. Because from your navel downward, you are a dead man. nítorí pé láti ìdodo lọ ọ̀sàlẹ̀ òkú ni ọ́ o. You can move your hand, o lè gbé ọwọ́ you can move your head, o lè gbé orí you can twist your neck, o lè yí you ọrùn can still see, o sì lè ríran. but to ease and to defecate, you will have to be helped. ṣùgbọ́n láti yàgbẹ́ àti láti tọ̀ ó nílò ìrànlọ́wọ́. The man said, I will reject it in Jesus' name. ẹsẹ̀kẹsẹ̀ ọkùnrin tó mọ̀ kọ́ ní orúkọ I said, Jésù. These faith people, sure. àwọn dókítà sọ pé kí ló ń ṣe Said, ọ́. look at it. wo wèsì You are a gunner. ó ti lọ. The man said, that's not my result. ọkùnrin sọ pé èsì tèmi kọ́ He nìyẹn. called his wife. ó pè ìyàwó rẹ̀. Take me away from this devilish the hospital. gbé mi kúrò nílé ìwòsàn búburú yìí. Go to another hospital. wọ́n dé ìlú ìwòsàn. Conduct the test. wọ́n ṣe àyẹ̀wò. And they conducted the test in 19 places. Same result. wọ́n ṣe àyẹ̀wò níbi oríṣi mọ́kàndínlógún èsì kan náà. I said, you can't walk again. gbogbo wọn lọ sọ pé He òye said mọ́. no. ó sọ pé I rárá. did not bargain for that with God. èmi àti ọlọ́run a ò jọ sọ èyí. My God is much more than this. ọlọ́run mi tóbi ju èyí lọ. Or if God will not raise me up, it will be too surprising. bí ọlọ́run ò bá lè gbé mi dìde ayanilẹ́nu. With all that I've heard, with all that I've read, with all that I've seen God do, this is not my portion. pẹ̀lú ohun gbogbo tí mo ti kà pẹ̀lú gbogbo ohun tí mo ti gbọ́ tí mo sì ti rí. bí And ọlọ́run ò bá lè when ṣe they ayé took ìṣòfin him mi. to the 20th hospital, nígbà tó máa gbé mi dé ilé ìwòsàn tó jẹ́. the Holy Spirit had joined his spine. ẹ̀mí mímọ́ ó ti so egun ẹ̀yìn rẹ̀ papọ̀. When they came out with the test, nígbà tí èsì àbájáde jáde. they said in 2 weeks' time, wọ́n ní ní ọ̀sẹ̀ méjì sí ìgbà you yìí. begin to walk. ó bẹ̀ sí And rìn. in 2 weeks' time, ní ọ̀sẹ̀ méjì the tí man ò tó. got up, he's still walking till now. ọkùnrin yìí ó ń bẹ̀ sí rìn. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbà kúrò. Receive it in the name of Jesus. kí o gbà ní orúkọ Jésù Kristi. Apostle Ayodele Babalola fasted apọ́sù Ayọ̀délé Babalá ó gbàwẹ̀. in company with 15 people pẹ̀lú àwọn èèyàn bíi mẹ́ẹ̀ẹ́dógún. that were following him then. àwọn tí wọ́n bá rìn gbà And náà. after the fasting and prayer marathon, lẹ́yìn ìgbà tí wọ́n gba àwẹ̀ bíríbírí ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún. I didn't say Ojomedo, I said 15 people with him. pẹ̀lú àwọn èèyàn mẹ́ẹ̀ẹ́dógún tí wọ́n gba àwẹ̀ bíríbírí. So, they prayed in his sitting room wọ́n gbàdúrà ní ìyàrá ìgbàlejò wọn. and he told one of them, wọ́n wá sọ fún nǹkan nu wọn. move into my bedroom ó yá lọ sí ìyẹ̀wò. and bring out the pounded yam with egusi soup. ẹgbẹ́ iyán àti ọbẹ̀ ẹ̀gúsí tó wà ń bẹ̀ jáde. They looked at him. wọ́n á wò wọ́n. The room that was locked, that was shut, ìyàrá tí a ṣe tí a he tì. gave them the key. Open it. ó fún wọn kọ́kọ́rọ́ ó yẹ ṣí. The man went in ọkùnrin sì lọ. and brought out pounded yam and egusi soup. lóòótọ́ ó gbé iyán jáde pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbà kúgbà. If your faith can say yes, bí ìgbàgbọ́ rẹ bá lè sọ pé bẹ́ẹ̀ ni. not even God can say no. ọlọ́run fún ara rẹ̀ ò lè sọ pé rárá. Because when faith is found in a man, nígbà tí a bá ní ìgbàgbọ́ nínú ayé èèyàn. then God will be jealous for his name again. nígbà náà ọlọ́run yóò wá jowú fún orúkọ rẹ̀. He will be jealous for his name again. ọlọ́run yóò wá jowú fún orúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí. It was at redemption camp, ìṣẹ̀lẹ̀ ní ìjọ ìràpadà. one of the Holy Ghost nights. ní ọ̀kan nínú ìpàdé àṣálẹ́ A lady of 29 years of age. ọ̀dọ́mọbìnrin ẹni mọ́kàndínlọ́gbọ̀n. Amen. amen. A chartered accountant. ẹni tí ó kẹ́kọ̀ọ́ chartered accountant. No single breast. tí ò náyàn. If your son brings a lady like that, say, I have found an angel, won't you tell him this one is not an angel but a devil? bí ọmọ rẹ bá ṣèṣe mú obìnrin bẹ́ẹ̀ pé ìyá sisi tí mo fẹ́ rèé mo mọ̀ pé ó kọ̀. I know that you will just, angel, we are coming. You will now call your son, take him somewhere and say, Kola, you'll be doing like this.
I trust you as a woman. gẹ́gẹ́ bí obìnrin mo jẹ́rìí rẹ bó bá tiẹ̀ kóbìnrin yẹn lójú rẹ̀ nínú ìyẹ̀wò ó sọ pé o ò ríran ni ìgbáyà. That was the problem that took the mother and her daughter to the camp. wàhálà ìṣòro làásìgbò tó mú obìnrin àti ọmọ rẹ̀ lọ sí ìpàgọ́ And ìràpadà. suddenly, lójijì. the radical faith, ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. the radical faith ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. produced big two breasts for her. ó pèsè ọyàn méjì fún. And Baba said, bàbá wípé there's a lady here. arábìnrin kan wà bí. The Lord said, ọlọ́run wípé you are here because you don't have breast. o wà mí ìbáyìí tó pé o lọ́mú. You know that sometimes God can be very, very humorous. ẹ mọ̀ pé ńgbà mi ọlọ́run a máa pani What lẹ́yìn. concerns God about breast? kí ló kọ́ ọlọ́run pẹ̀lú ọyàn. But God knows that this is a problem in the life of this lady. ṣùgbọ́n ọlọ́run rí eléyìí gẹ́gẹ́ bí ìyọnu àtàbùkù náà ayé obìnrin Meaning yìí. that if without the breast, the lady will not marry. tó túmọ̀ sí pé láìsí ọyàn kò sí ọkùnrin tí ó máa fẹ́. Do you agree with me? tó gbà bẹ́ẹ̀. It will only take a blind man. Even a blind man. Don't let us go. Well, we are going into marriage symposium very soon. ẹ jẹ́ àfọ̀bẹ̀ yẹn. And when we get there, we'll be explaining better. tá a bá débẹ̀ a ó máa táṣọ lójú And ewu. Baba said, bàbá wípé God said, your breast is coming. pèsè ọyàn rẹ̀ ń bọ̀. And all of a sudden, when the girl began to share the testimony, nígbà tóbìnrin tó bẹ̀rẹ̀ sí ń sọ ẹ̀rí yìí. she said, ó wípé my nipple began to pinch me. ó ní orí ọmú mi ó bẹ̀rẹ̀ sí ní yún mi. Suddenly, lójijì. like balloon, the thing pumped out. bí fèrè ó sì yọ. And Baba said, bàbá wípé God asked me to tell you ọlọ́run ní sọ fún ọ. that when this breast gets to the size you want, say hallelujah. Otherwise, breast will multiply. bó bá ti tó dédé sáìsì tó o fẹ́ ṣàkígbé aleluya bí bẹ́ẹ̀ kọ́ ó di fèrè lánàá. The girl who never had anyone before, obìnrin tí ò ní kan tẹ́lẹ̀ rí. she didn't want people to be saying, does she have breast or not? She allowed the breast to occupy every. Oh God. ó fàyè gba ọmú kó tóbi dáadáa. Amen. amen. She now said, hallelujah. nígbà tó tẹ́ lọ́rùn ó wá sọ pé hallelujah. And where she was seated, níbi tó jókòó. she rolled from that place to the altar. láti bẹ̀ ló ti yíra wá sórí pẹpẹ. Herself and her daughter. òun àti ìyá rẹ̀. This February, ní oṣù kejì yìí. may you cry because of the wonders. amen. ìjẹ́ kó o sọkún nítorí àwọn ìyanu. You will shed tears because of the miracles God has done for you. amen. ó sun omijé nítorí àwọn ìyanu tí ọlọ́run yóò fi fún wọn. Radical faith ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà. be your portion henceforth. amen yóò jẹ́ ìpín rẹ láti àkókò Listen to yìí. me again. gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. Faith ìgbàgbọ́ is believing to be so òun ni gbígbàgbọ́ láti rí bẹ́ẹ̀. when it is not so, nígbà tí ò rí bẹ́ẹ̀. as if it won't be so bẹ́ẹ̀ ni pé kò ní rí bẹ́ẹ̀. for it to be so. fún un láti rí bẹ́ẹ̀. What do you want from God? kí ló fẹ́ látọ̀dọ̀ In Ọlọ́run? 5 ní minutes, ìṣẹ́jú márùn-ún. stand to your feet dìde lórí ẹsẹ̀ rẹ. and then you exercise the radical faith. ó bẹ̀rẹ̀ sí ṣe àfihàn ìgbàgbọ́ tí yóò The gbàgbàkúgbà. radical faith is not a gentle type. ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà kì í ṣe wẹ̀dẹ̀. The radical faith is violent in nature. ìgbàgbọ́ ó jẹ́ ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà ó jẹ́ ipá ní òde ara. I've not seen you manifesting the radical faith. ìdí ọkọ̀ òṣàfihàn rẹ̀. The faith you are manifesting now is not radical. ìgbàgbọ́ tó ń ṣe àfihàn kò ní ìbálò. Radical faith. ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí yóò gbàgbàkúgbà. In Jesus' name we pray. amen. Open your eyes. ẹ lajú. This thing took place in Ekole Ekiti ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ìkọ́lé èkìtì of concerning a girl nípa arábìnrin kan of about 15 years of age ẹni ọdún mẹ́ẹ̀ẹ́dógún who was who was trying to dry clean her undies. ẹni tó ń gbìyànjú láti sá pátá rẹ̀ síta Àwọ̀tẹ́lẹ̀. àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ síta. Amen. amen. And then all of a sudden, lójijì the breeze just blew off the undies into this herbalist house, herbalist compound. afẹ́fẹ́ gbé àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ sí òdì kejì tó jẹ́ ilé babaláwo. And instantaneously, as soon as her undies landed there, kété tí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tó bọ́ sí ẹ̀kúlé babaláwo. fire engulfed in Babalawo's ilé bá power room. ilé sọ iná sọ nínú ilé babaláwo. Hey, amen, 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 amen. That's what the man said. disaster has happened.
And the girl was looking for this thing. bẹ́ẹ̀ ni ọmọ tó ní àwọ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì ni wà nǹkan The rẹ̀. third day, ní ọjọ́ kẹta the girl just went inside the herbalist compound. ní ọmọ ìbá wọ gbàgede babaláwo. Then the babalawo was already sitting at the frontage of his house, babaláwo ti wà ní ojúde ilé rẹ̀. chanting a lot of things, ó ń pò gèdè. sweating like a jackal. tó ń làágùn bí ẹran. And then you saw this lady coming in. ó bá rí ọmọbìnrin tó ń bọ̀. Oh, this is something I've been looking for. ń pẹ́ ohun tí mo ti wá tó sọnù She rẹ̀. bent down to pick it. ó bẹ̀rẹ̀ mú nǹkan The rẹ̀. babalawo said, babaláwo yìí pé don't touch it. ìfọwọ́kàn. That is fire. nánú. He said, which fire? iná wo. She bent down. ó lọ́nà jáde ó mú nǹkan rẹ̀. That was how babalawo became born again. bí babaláwo ṣe di àtúnbínú. Power past power. agbára ju I agbára can't lọ. remember that church again. mi ìrántí ìjọ yẹn mọ́. Of another girl, nípa ọ̀dọ́mọbìnrin kan. just 16 years of age. ẹni tí ò di ọmọ ọdún She went méjìlélógún to lọ. preach to an herbalist. ó lọ wàásù fún babaláwo. And the man said, ọkùnrin yẹn wá wípé if not for the fact that I pity your parent, tí ìbá ṣe pé mo ká ní àwọn òbí rẹ̀ I will have killed you here. ń bá pa ọ́ síbí. The girl said, obìnrin yẹn wá dáhùn. if anybody is going to die in between both of us, tá a bá rẹ̀ ń tó máa kú náà méjèèjì. it's you, Baba. ìwọ ni bàbá. Not kì me. í ṣe mi. Baba said, Baba. how dare you? àyà máa kó wọ ọmọ You're yìí. telling me that. ń pè mí ní Is wọ́n kú. that so? bẹ́ẹ̀ ni ní. Come. ó yá máa bọ̀ máa bọ̀ máa He bọ̀. laid hold ó bá mú on the girl ọmọ yìí. and took her to the backyard ó bá mú lọ sí ẹ̀ǹkùlé. of his house. ilé rẹ̀. There was a tree, grown-up tree, igi kan wà tó ti dàgbà. at the edge of his house there. ní ẹ̀gbẹ́ ilé rẹ̀ mẹ́. Babalawo stood, babaláwo wá dúró. still ó ní wò ó. made some incantations bàbá yìí wá pògèdè. and commanded the tree, ó pàṣẹ fún igi yìí. uproot yourself ó yá fara rẹ tú. and go and replant yourself at the other edge of my house. kó o lọ gbin ara rẹ sí ẹ̀bá kejì ilé mi mọ́. And right in the presence of the girl, níwájú ọmọ yìí lóòótọ́. the tree lifted itself up igi mà gbéra sọ. and came to replant itself at the other edge. ó sì wá gbin ara rẹ sí ẹ̀bá kejì. As if that was the original place the tree grew out from. bẹ́ẹ̀ ni wípé ibi ọ̀gangan tó ti gbé wù jáde No nù. traces kò sí àlà. that something was uprooted somewhere and replanted somewhere. kò sí àlà pé awú nǹkan kan lóhùn yẹn a sì wá síbí. The girl looked at the tree. ọmọ yẹn wá wo igi yẹn. Yeah. pé ṣé lóòótọ́ Wonderful. ìyanu rèé. Tree. igi. You mean you can obey the voice of man than God? wípé o lè gbọ́ràn sí ohun ènìyàn jọ Ọlọ́run lọ. You have broken an edge. ó ti yọ ọgbàjá. You are no longer towing the path I marked for you by God originally. o gbọ́ ojú ọ̀nà tí Ọlọ́run ti là fún ọmọ. Therefore, nítorí náà wither now, ó yá gbẹ as lóòrò. if you have been dead for the past 3 years. bẹ́ẹ̀ ni pé o ti gbẹ fún ọdún mẹ́ta. There was a thunder. Wow, on the tree. àrá sán láti òkè lu The igi. tree looks like it has been dead for the past 7 years. igi wá dàbí ohun tí ó ti That kú was láti ọdún what méje. made the herbalist to become born again. nǹkan tó jẹ́ kí babaláwo yìí kó di àtúnbí nìyẹn. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. When my brother was about to graduate from the university, nígbà tí ẹ̀gbọ́n mi tó fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè ní they yunifásitì. went out for an excursion in a particular place for evangelism. wọ́n lọ sí fún ìdánilẹ́kọ̀ọ́ fún You can go back to ẹ̀jẹ̀ your sister. And there was this woman in that village. arábìnrin kan wà ní ìlú náà. If she tells the king never to go out, the king will say, yes ma'am. tó Yes bá ma'am. sọ fún ọba yín pé o ò gbọ́dọ̀ jáde ọba náà kò ní kọ̀rọ̀ sí lẹ́nu. When they landed there, nígbà tí wọ́n dé ibẹ̀. this woman was the first person to see them. obìnrin ni ẹni àkọ́kọ́ tó kọ́ fojú kọ̀. So you people have come. ẹ̀yin ẹ ti dé. You will see today. ẹ rí lónìí. And she went inside. ó wọlé. Then the Kabiyesi sent some errand. bẹ́ẹ̀ ni kábíyèsí wá rán àwọn akígbe. Go and tell those boys to come to the palace. Gudugbẹ fẹ́ já, gudugbẹ fẹ́ já. pé ẹ sọ fáwọn ọmọ yẹn kọ́ máa bọ̀ láàfin bí bẹ́ẹ̀ kọ́ gbádùgbàdù yóò ṣẹlẹ̀ o. And then my brother said no. ẹ̀gbọ́n mi wá ní. rárá o. Whatever is going to happen, let it happen here. ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ jẹ́ kó ṣojú For wa. God will never run away from Satan. kò ṣeé ṣe kí Ọlọ́run kó sá fún èṣù. And this mama went inside, màmá yìí wọlé tòótọ́. undressed herself, ó tú ara ẹ̀ and sóhùn. used one devilish skirt. You know, some yeri like this that they wear in the village. ó wá lo yẹ̀rì tó ti dọ̀tí. And one yeri that is enough
to give 5 women agbada. You yẹ̀rì know that kind of yeri? àwọn in yẹ̀rì the tó village. jẹ́ pọ̀pá wọn. And she just put it here ó bá fà sórí ọmú. and carried the horn of buffalo ó wá gbé ìwo ẹfọ̀n. and was making incantation. ó ń pògèdè. Make incantation. Ó ń pògèdè. Making incantation. Ó ń pògèdè. And commanded the sky, ó wá pàṣẹ fún sánmọ̀. grow dark ó yá ṣú and let there be rain now. kí òjò sì rọ̀ All of a sudden, lójijì. within 2 minutes, láàrin ìṣẹ́jú méjì. the sun went in. oòrùn ó wọlé. Darkness everywhere. òkùnkùn ní Thunder everywhere. àrá burúkú. Like as if there was an eclipse. bẹ́ẹ̀ ni pé òṣùpárá wọ àárín ayé àtòrùn. And rain began to fall. òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. My brother said, ẹ̀gbọ́n mi wípé rain. òjò. No. You are a messenger. ìránṣẹ́ ni ọ́. I also am a èmi messenger. náà ìránṣẹ́ ni mí. Stop. ó yá dúró bẹ́ẹ̀. I command the cloud. mo sì pàṣẹ fún ìwọ Give òkùnkùn. light again. jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Darkness disappear. bẹ́ẹ̀ ni òkùnkùn sì kásẹ̀lẹ̀. There was an east wind. bẹ́ẹ̀ ni ìjì láti ìlà oòrùn. Just blew ó fẹ́ bẹ́ẹ̀. and carried the thing away. ó sì fẹ́ òkùnkùn lọ. Radical faith. The ìgbàgbọ́ tí woman said, gbàgbàkúgbà. obìnrin yẹn ń pé ìwọ you are going to die today. òní ló kú. Then the woman was making incantation. obìnrin wọn bẹ̀ sí pògèdè. My brother was speaking in tongues. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ń fèdè The fọ̀. woman was making incantation obìnrin pògèdè. and was advancing ó ń tẹ̀síwájú towards my brother. sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n My mi. brother was speaking in tongues, ẹ̀gbọ́n mi náà fèdè fọ̀. advancing towards òun her. náà súnmọ́ Oh obìnrin God, yìí. there was a spiritual national contest. ní agbára wa kun agbára The jọ ní. battle of spiritual supremacy. agbára ìfagagbága. Kasa. And as they were advancing each other, bí àwọn méjèèjì wọ́n yẹ fẹ́ kojú the ara wọn. whole villagers had gathered. gbogbo ìlú ti kojú They pọ̀. wanted to see mo fẹ́ rí wò ó. the day that the devil will overpower God. ọjọ́ tí èṣù yóò borí ọlọ́run. Church, will it ever be? ìjọ ṣó máa rí Will bẹ́ẹ̀. there ever be a day that the devil will overpower God? iṣẹ́ àwọn rí ọjọ́ It's tí not possible. kò ṣeé ṣe. As they were advancing each other, àwọn méjèèjì wọ́n súnmọ́ ara walking wọn. towards each other, wọ́n súnmọ́ ara all wọn. of a sudden, lójijì. there was a thunder àrá só. roar on the woman. àrá só lu She obìnrin. landed and died there. ó ṣubú ó sì kù síbẹ̀. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. Radical faith. ìgbàgbọ́ tí ó gbàgbàkúgbà. I've always been like this. mo ti wà báyìí. Even as a principal in the secondary school of the devil in those days. nígbà tí mo jẹ́ akẹ́kọ̀ọ́ àgbà nílé ẹ̀kọ́ I've ìṣù. always been like mo this. ti wà báyìí. One day, ní ọjọ́ kan. I abused one man. mo bú ọkùnrin kan. He brought out charm. ó gbé He said, òkú. I will curse you today. ó lé ní wọ́n ṣe pé That jọ. which you will worship for the remaining days of your life. ohun tó gbogbo ọjọ́ ayé Is today I will hand it over to you. èní máa gbé ilé ẹ lọ́wọ́. I did like this. mo wá ṣe báyìí. La lie. irọ́ ńlá ni. It's not possible. ṣe. La lie. irọ́ ni. Oh, you curse me and see. ìwọ tí ẹ fi mí lé. You will discover that it will land on the head of your firstborn. o rí pé orí àkọ́bí rẹ ló máa jà. Except if it is not my father that born me. àyàfi tí ìbá I had nothing. mi ò I lóògùn. had nothing. kò sí nǹkan kan. Nothing. Kò sí The man nǹkan was kan. looking at me. ọkùnrin wa And I told him, mo wá sọ fún un. if truly your charm is potent, tó bá jẹ́ lóòótọ́ oògùn ẹ̀ you will lágbára. not tell me physically. o ò ní sọ fún mi You níta will gbangba. go into a hiding place and there you will curse me. ìkọ̀kọ̀ ni ó lọ láti lọ fi ṣépè But fún mi. my eyes have seen this charm. ṣùgbọ́n ojú mi ti Hey, ní ògùn yìí. lie. Never. It will never work again. kò ní ṣiṣẹ́. It will never work Asset again. tí ò lè kọ́ The man ní. says, stupid boy. ọkùnrin ẹni ọmọ burúkú. You know, you become a stupid boy when a witch wants to donate you in the coven and it's impossible. Say you are a stupid boy. ó di ọmọ burúkú ńgbà tí àjẹ́ bá fẹ́ fi ọ́ dájọ́ tó di kò ṣeé fi dájọ́. ó di ọmọ burúkú. One major prayer point. àdúrà kan so. By my radical faith, nípa ìgbàgbọ́ mi tí ò gbàgbàkúgbà. I proclaim my freedom all mo around. kéde ìtúsílẹ̀ mi ní In gbogbo the ọ̀nà. name of Jesus. ní orúkọ Jésù. pẹ̀lú ìgbàgbọ́ mi tí ò gbàgbàkúgbà. mo kéde ìtúsílẹ̀ mi ní gbogbo ọ̀nà. ní orúkọ Jésù. mo kéde ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù ní gbogbo I ọ̀nà. am free from bondage. kúrò nínú ìpè. Yes, God bless you this mo woman. fẹ́ ìdádúró sódì kan. Yes, God bless you this brother. ní orúkọ Jésù. I can see a brother at the back. God bless you. God bless you. Yes. Yes. God bless this woman. Yes. That's radical faith. Yeah. Yakata maso pekelika so tomba katama. mo gbé ìdájọ́. By my
failed. Ní orúkọ I Jésù. proclaim my freedom. Mi tí ó gbẹ̀gbẹ̀ kúgbà. Mo kéde ìjáde bí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Mo kéde ìtúsílẹ̀ bí. Mo kéde òmìnira bí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Mo kéde òmìnira bí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́ mi tí ó gbẹ ìgbàkúgbà. Mi ò ń ṣe ẹrú èṣù mọ́. Mi ò ń ṣe ẹrú lẹ́kùnlẹ́jà. Mi ò ń ṣe ẹrú mọ́ ní orúkọ Jésù. Mo kéde òmìnira mi ní gbogbo. By my radical faith, Nípa ìgbàgbọ́ mi tí ò gbàgbàkúgbà. I proclaim my freedom. Mo kéde òmìnira mi ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Mo kéde òmìnira. Mo di òmìnira. I proclaim my freedom by my radical faith. Nípa ìgbàgbọ́ mi tí ò gbàgbàkúgbà. I proclaim my liberty. I proclaim my blessing. Mo kéde òmìnira mi ní orúkọ Jésù Kristi. Kúrò ní gbogbo ìṣòro. In Jesus' mighty name we pray. Amen. Let's give Jesus a big hands. Ẹ jẹ́ ká pàtàkì Big, ọlá fún Kristi. big hands. Amen. Amen. I say it again this morning. Mo tún sọ lówùúrọ̀ òní. Because the Bible says, they that seek me early shall find me. Bíbélì ní àwọn tó bá wá mí kùtù yóò rí As mi. many that does not want you to rest, Iye àwọn tí ò bá fẹ́ o sinmi. we run mad. Amen. Mo ní wá ya wèrè. Àmín. As many that are taking your name from one place to another Iye àwọn èèyàn tó mórúkọ rẹ sá kàkàkiri. shall not return again. Amen. Wọn ò ní padà délé mọ́. Those who are running after you, Àwọn tó ń sá tẹ̀lé ọ the káàkiri. more they run after you, the more they shall fall. Amen. Bọ́ bá ṣe ń lépa rẹ náà ni wọ́n máa ṣubú sí. From now onward, Láti ìsinsìnyí lọ. as many that does not want you to share testimony Iye àwọn tí wọ́n kórìíra ẹ̀rí rẹ láti jẹ́. shall die. Amen. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kú In the name of Jesus. ní orúkọ Jésù. Whatever that has been making testimony a taboo in your life, Ohunkóhun tó ti mú ẹ̀rí jíjẹ́ di èèwọ̀ fún ọ. I says you must not, you won't testify. Ní pé wọ yìí ò ní jẹ́rìí. I separate you from those things. Amen. Mo yà ọ́ pẹ̀lú àwọn nǹkan I'm going wọ̀nyí. to pray this prayer. Mo fẹ́ gbàdúrà yìí. Ohun gbogbo tó sọ oríire di àkàntì fún mi. Whatever that I made good fortune impossible things for me to do, to achieve. Ohun tó sọ oríire di àkàntì pé ìwọ yìí oríire àkàntì ni kì í ṣe irú ẹ̀ ò tọ́ sí ẹ̀. Whatever that I make good fortune to become impossible for me to achieve. Olúwa fi ìwọ gbé. Lord, who quit Má this morning? ṣàánú ẹ̀ ò fi ìwọ gbé. Did that thing, but who Shall we quit pray in up? the name of Jesus? Bàbá ní orúkọ Jésù. We're about to close now. Whatever that I make Don't joke good with this to time. become Better is the end of a impossible for thing me to than the achieve. beginning thereof. Lord, Daddy, hook it up in the name of Jesus Christ. Whatever that is making success Ọlọ́run a bàbá taboo, Ọlọ́run gbogbo for me. tó ti hook it up. oríire ó di èèwọ̀ fún mi láti ṣe. Olúwa fi ìwọ̀ gbé ní orúkọ Jésù. Ohunkóhun tó so rere di àpọ̀tì mọ́ mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ bá mi fi ìwọ̀ ọ̀run gbé. Jésù ìwọ̀ ọ̀run gbé jùlọ. Olúwa fi ìwọ̀ ọ̀run gbé. Gbogbo jẹ́ tó ní oríire òní tẹ̀mí lọ́wọ́. in Jesus' name Bá we mi fi pray. ìwọ̀ ọ̀run gbé. Amen. I'm going to pray as many that are greeting me physically but laughing at my situation in their heart. Ó sọ fún Ọlọ́run gbogbo àwọn èèyàn tí wọ́n ń kí mi ní ojúde ara ṣùgbọ́n wọ́n ṣẹlẹ́yà mi ní ìkọ̀kọ̀ nú ọkàn. Lord, arise and surprise them. Olú kò yà wọ́n lẹ́nu. Hey, are you praying? Bàbá ní orúkọ Jésù gbogbo As àwọn many èèyàn tí that are wọ́n ń kí mi ní greeting me ojúde ara physically. ṣùgbọ́n Or they laugh at my situation. Olúwa mo pè ọ́ dédé kò yà wọ́n lẹ́nu. Arise and surprise them. Ní orúkọ Jésù
As many that are greeting me physically, but laughing at my situation in ṣùgbọ́n secret. tí wọ́n fi àyè Arise and báyẹn dàrí surprise ṣí them. ẹ̀fẹ̀ Olúwa dìde kó yà wọ́n lẹ́nu. In Jesus' mighty name we pray. Amen. Everybody stand to your feet. Gbogbo ènìyàn dìde. 5 more prayer points and then we close. ẹ̀bẹ̀ àdúrà márùn-ún sí àṣetán nìyẹn. You have tried. ó ti gbìyànjú. Before we pray the 5 prayer points, ká tó gbàdúrà márùn-ún yìí. have an handshake with 7 people. gbọ́wọ́ pẹ̀lú èèyàn méje. God has answered me. Ọlọ́run ti dá mi lóhùn àdúrà mi. God has answered me. God has answered me. God God has answered me. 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 Hallelujah. Hallelujah. It looks like a child's play. ó lè dàbí eré ọmọdé. No, it isn't. rárá kò rí bẹ́ẹ̀. It isn't. kò rí bẹ́ẹ̀. I'm going to lift up your right hand. wàá gbé ọwọ́ ọ̀tún rẹ. Henceforth, láti sin lọ. nothing will slow you down again. kò sí nǹkan tí a dá mi dúró mọ́. Go ahead and pray in the name of Jesus. Lord Daddy, I declare in your Henceforth, presence. nothing will slow me nothing down will slow me again. down. In the name of Nothing Jesus. will slow me Lord down Daddy, I again. beseech you. No man, no woman, no situation Nothing will slow will me down. slow me down No man again. will slow me Henceforth, down. in No the name woman of will Jesus. slow me down. In Jesus' Nothing will mighty slow name me we down pray. again. Amen. Open your eyes. Ẹ jẹ́ ká lajú. There are 5 people here. Àwọn èèyàn márùn-ún wà bí. That's opportunities, chances, and promises failed you at the dying minute. Àǹfààní, ìlérí àti àwọn ọmọ sábà máa ń fò ọrùn ní Kì í ṣe pé bèbè. wọ́n sábà. Ó ń fò ọrùn Recently, láìpẹ́ yìí. Ó fò ọrùn. it fails you at the dying minute. Ó fò ọrùn ní wákàtí tó nílò ẹ̀ jù. We are going to pray. O fẹ́ gbàdúrà. You will tell the Lord. O fẹ́ sọ fún Ọlọ́run. All my privileges and opportunities in time past, Gbogbo àwọn àǹfààní àti oríire mi ní àkókò tó ti kọjá lọ. that eluded, that failed, Èyí tí ó fasẹ̀, Lord, bring them back. Olúwa mú wọn padà wá. Go ahead and pray in the name of Ní Jesus. orúkọ Jésù. Olúwa Ọlọ́run gbogbo àwọn Visit them again and àti bring them back. àǹfààní mi tó All Yes, my thank you, opportunities ọ̀padà fún mi. and privileges that failed in time past, bring them back. Bàbá dá Bring them ọ̀padà back. fún mi ní orúkọ Jésù. Bring them Gbogbo back. àwọn àǹfààní àti oríire mi tó fò mí. In Jesus' mighty name we Bàbá dá pray. wọn padà fún mi. Amen. We are going to pray. Ó fẹ́ gbàdúrà. My legs, Ẹsẹ̀ mi, my legs. ẹsẹ̀ mi méjèèjì. The only place you will take me to henceforth Ibì kan so tí wàá gbé mi rè láti àkókò is yìí lọ. where I will be enthroned. Òun ni kìkì ibi tí a ó ti gbé mi ka orí Is where I àlefa. will be celebrated. Òun ni ibi tí a ó ti ṣe àjẹyọ̀ Is mi. where my honor will come on board. Òun Go ni ahead tí and pray in ọlá the mi name of yóò Jesus. dé ní orúkọ Jésù. My legs. Ẹsẹ̀ mi méjèèjì. The only place you will be taking me to henceforth is where my honor will come on board. Is where I will be Òun celebrated. níbi tí a ó ti ṣe Is where àjọyọ̀ I mi. will be Òun enthroned níbi tí a ó in the ti gbé mi name ga of Jesus. ní orúkọ My leg. Jésù. My Ẹsẹ̀ mi legs. méjèèjì. The only place you will be taken to henceforth is where I will be honored. Is where I will be celebrated. Ibi tí a ó ti bu ọlá In fún the mi name of ní Jesus. orúkọ Jésù Kristi. Ibi tí a ó ti bu ọlá fún In mi ní orúkọ Jesus' lọ. mighty name we pray. Amen. 2 more prayer points Ẹ̀bẹ̀ àdúrà and méjì then sí. we close. A ó sì We're ṣetán. going to pray. A fẹ́ gbàdúrà. Every problem that enters my life in the night, Gbogbo ìṣòro tó fi ọ̀gànjọ́ òru wọnú ayé mi. go with this morning. Bọ́ òwúrọ̀ yìí lọ. Go ahead and pray in the name of Ní Jesus. orúkọ Jésù Kristi. Every ìṣòro tó fi problem òru that wọnú ayé mi, enters ó yá. my life,
bá òru òní lọ ní In the orúkọ night, Jésù. go with this Mo money. pàṣẹ ní orúkọ Jésù. Go with this money. Gbogbo ìṣòro tó wọlé with this ayé money. mi ní ọmọdé òru. Go with this Ó yá money. máa bá òru òru lọ. Every problem that enters my life via the night, Ní orúkọ go with Jésù. this money. Gbogbo ìṣòro tó Go wọlé with this ayé mi money. nípasẹ̀ òru. Go with Ó this yá money. Jáde. Go Ní with this orúkọ money. Jésù. Jáde. Go with this Bá òru money. jáde. Go with this Bá money. òru jáde. Go with this Ìṣòro money. tó wọlé ayé mi nípasẹ̀ Go with this money. ó yá jáde. Go with this money. Jáde. Jáde. In Ní the name of orúkọ Jesus. Jésù. Bá òru In jáde. Jesus' Ní orúkọ mighty Jésù name Kristi. we pray. Amen. Finally, Lákòótán, we will tell the Lord, wàá sọ fún Ọlọ́run. make money my servant. Ṣe owó ní ìránṣẹ́ Ṣe mi. owó ní ìránṣẹ́ mi. Make money my servant. Ṣe owó Go ní ahead and orúkọ pray. Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Money shall no longer fi owó rule ṣe over me. ìránṣẹ́ mi. Make Ọlọ́run fi owó ṣe ìránṣẹ́ mi láti àkókò ìlọ. Jẹ́ kí owó jẹ́ kó jẹ́ ìránṣẹ́ fún mi. Olúwa jẹ́ kí owó Make money jẹ́ kó jẹ́ my ọmọ ìgbẹ́ tó servant. lérè fún mi. Ọlọ́run jẹ́ kí owó kó jẹ́ in ìránṣẹ́ mi. ministry, make money my Olúwa servant. nínú iṣẹ́ ìránṣẹ́ fi owó jìkì mi. In my family, make money my Fi servant. owó ṣèkẹ́ mi. In my Olúwa life, ní make àjò money my fi owó servant. ṣèkẹ́ mi fi owó pọ́n mi lé. Make money Ní my orúkọ servant. Jésù. Fi owó ṣe ìránṣẹ́ Money mi. shall no longer rule Orúkọ over me. Jésù. Fi owó pọ́n mi Make money my fi servant. owó pọ́n mi lé fi owó gbogbo. Make Fi money owó my gbé mi servant. níyì. Ní orúkọ Make money Jésù. my servant. Olúwa fi owó bù Make mí. money my Olúwa servant. jẹ́ kí Henceforth, jẹ́ kó di ìránṣẹ́ begin fún to mi. give thanks to Orúkọ God. Jésù Kristi. He's a faithful God. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó He's jẹ́ a faithful olóòótọ́. God. Ọlọ́run jẹ́ olóòótọ́. He's a faithful God. Ọlọ́run jẹ́ olóòótọ́. He's a faithful God. Ó jẹ́ olóòótọ́. Thank you, Father, Lord Jesus. Daddy, for your mercy, God. Daddy, I bless you. God, King of glory, Daddy, for your great mercies. Thank you, Father, Lord, for your divine intervention. Thank you, Father, Lord, for your great grace. You have been so kind. Lord, Daddy, I give you praise. Bishop, I bless your name. Thank you. In Thank you, Jesus' Lord. mighty name we have prayed. Amen. Because the Lord called and you answered. Nítorí tí Olúwa pè tó sì dáhùn ìpè rẹ̀. Therefore, Nítorí náà, from now onward, láti sin tẹ̀síwájú. blessed shall thou be Amen. Alábùkún ni ìwọ yóò jẹ́. in everything you lay your hands upon. Amen. Nínú gbogbo ìdáwọ́lé rẹ. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò in jẹ́. every of your expectation. Nínú gbogbo ìrètí ọkàn rẹ. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. when you lie down. Tó o bá dùbúlẹ̀. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. when you stand up. Tí o bá dìde. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. on your way. Lójú ọ̀nà rẹ. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. at your destination. Nígbà tó bá débi tó ń Blessed lọ. shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. in and out. Nínú lóde. Blessed shall thou be Alábùkún ni ìwọ yóò jẹ́. wherever you are found. Níbikíbi tá a bá rí ọ. The weather shall no longer be unfavorable to you. Ojú ọjọ́ kì yóò ṣe ọ níkà mọ́. Wherever you are found, Níbikíbi tá a bá rí ọ. God shall be there. Ọlọ́run yóò wà níbẹ̀. You are blessed. Ó dá lábùkún fún. Now that the fast has come to a temporary closure, Ìjẹ́ ńgbà tá a ti mú àwẹ̀ náà wá sí ìmúẹnudúró I ráńpẹ́. pray that you will begin to reap the fruit of fasting and Amen. praying. Mo gbàdúrà pé o bẹ̀rẹ̀ sí ní kó èrè èso àwẹ̀ Thank àtàdúrà. you, Father, for the Ẹ answer. ṣé nítorí Ọlọ́run pẹ́ dáhùn. In Jesus' name we pray. Ní orúkọ lórí àgbàdúrà. Great. Thank you for listening to this message. I'm pleased that God's word has touched such areas. So make right and good decisions. Experience desire positive for prayer or outline or 0002 866 or 0807
978-0256 or visit us at number 3 Ojumeru Street by CAC Bus Stop, AIT Road, Alagbado, Lagos. God bless you.